Kabo si ori eto toni eto ba mi se ipade adura ni ojulowo ede Yoruba eto man waye lati ijo Monzion Christian Ministries International Freedom Arena ni ilu London. Oruko mi ni Oluso Agbontan Debo Adegoke. Ipade toni mo mo pe Olorun ni olokan nigbati akoko ba to lati gbadura mo fe ko tura ka gbadura tori pe ijo to ba kani lara adiku ko joni ma si gbagbe pe Yoruba wi pe ogun to njo mo odua ko gboyinbo tori na e fiti sile e ma ba ka lo tori pe iwo le ri kan oruko Jesu Kristi amani on tamani tu se ni pe o mu kan pohun riri ekun e ba laye igba to ko we tan iwe Esther ori kerin e ba mi ka ise keta Esther kinisi keta Esther chapter 4 verses 1 to 3 nigba ti Mordekai mo gbogbo ohun ti a se Mordekai fa aso re ya o si fi aso ofo ohun erubo ara o si jade lo si arin ilu na o si sokun kikan ati kikoro o ti le wa gbogbo eni ti o mu ko sokun kikan gbogbo eni ti o mu ko soko kekoro lori oro ara re lori ise re lori igbeya lori awon omo lati aro odun lo oluwa ko tari won jina si o ninu odun o ni soku kekan o ni soku kekoro loruko Jesu be ni kori bo batile sokun ato ekun ayo lo sun amije boni ekun ayo lo sun shami dada won soku kekoro kilo wa so ni ese keji o ti le wa siwaju ena na ile oba nitori ko se enikan ti o fi aso ofo si ara ti o gboro wo enu ona ile oba ati ni gbogbo igberiko nibi ti o fi oba ati ase re bade ofo nla ba gbogbo awon ju ofo nla ba nitori ise amani eni ti o mu ofo kekere atofo nla ba loruko Jesu Kristi won ni sumo gbere gbegbe re lodun yi shame dada ofo kere ofo din la loruko Jesu o ni nipin ninu afo hallelujah ma se faye gba amani lati ba odun ayo re je lodun yi ma faye gba won lati ba owo ko ohun to lorun so pin fun ani pe ayo ani pekun oni ti wa lodun yi amani to le mu ofo ba oluwa o tari won jina amen boyo mo tabo mo iwo ko lagbero that's why ta so be gbadura pe ki oko wa to si eni to fi aso aso eyan gidibora sugbon emi amani lo nbe ninu re loruko Jesu oluwa o le won sonu amen Jesus eni kata ti olorun ti o gboro ba wo kopo lodun ohun ni Jonah ninu Jonah on lekini ese kini si keta to ba ti eje pe olorun nikan ni Jonah ni iba san Jonah leni to olorun binu si nitori aigboran re eni to san waju olorun olorun si binu si Jonah leni to nko ijija ni eni ti o ko ijija olodun yi eni ti o fa irin ajo re nile lodun loruko Jesu ni kutukutu odun oluwa ko tari won dada amen Jesus shame dada amen Jesus Jonah leni to nko ifokan bale ba awon ton ba jo wo ko papo ese ikini si keta Jonah ori kini pe Jonah sokale o sokale lo sibo tashishi o si ri oko kan nibe jeje lo loko gbe oko kale jeje lawon eyan ti joko sinu oko Jonah sanwo oko o wo oko pelu won jeje ni won joko probably Jonah was the last person to enter
Jonah o leru o. Jonah o ni eru. Ka bibeli. Ko ni eru. Awon to lo showo. To keru won sinu oko. Ni Jonah papo oko papo. Awon ti o leru ti o ni bi lo ti o ni kankan. Awon lalakoba. Alakoba o ni runa ko Olodun yi. Yes. Shame dada. Ami je. Bibeli wi pe nigba ti iji le. Won fi owa ara won ko eru sinu omi ki oko ba le fere sugbon iji o dawo duro gbogbo won wa nke pe olorun won ma wo ohun ti Jonah le se iwo nlo showru won lo shosan Jonah o ladu agba be so pe Jonah bosi sale oko Jonah nso hanrun won wa lo ji to o lo olorun to le ke pe ni Olorun ti e na Jonah obikita on to le sele si o gbo mi irin ajo won fale won o meru dele won gbe Jonah so mi nigba na ni iji to ja sugbon ma ti je asiko hallelujah hallelujah because gbogbo akoko to ba fi sofo oni ohun to ye ko se oni fa koko sofo lodun shame dada ami jesus ka to shiko ka to ku o ni bere odun gbogbo Jonah to le ba owo ko papo oluwa ko tari won danu ami jesus shame dada ami jesus Jonah leni to n fi ti won ko ba ni Jonah ni Jonah lo mu kemi eni wa ninu ewu Lodun emi ori emi re oni wa ninu ewu. Ami Jesus. Eni kerin ti Olorun gbodo mu ko ma woko pelu wa. Oni Judas Iscariot. Judas. Judas leni ni o le to nji owo ninu apo Jesus atawon mo eyin. Eni ti o ja ololi ara. Ti o ja ololi emi. Ni bere odun yi o le wa ko le won Janis Jinosio. Olorun wa ko le won Jinosio. Shame dada. Gbogbo ohun to tin sise fun o le ara o le emi to ta mu ko wa pelu re Oluwa ko le won danu ami Jesus shame dada ami Jesus gbo mi ninu we Matthew ori kanidi ni ogbon Matthew 26 verses 24 to 25 Matthew 26 verses 24 to 25 Iscariot gbe gbogbo ohun to le kari kori mo oga ilogbeta eni ti o gbe oda ti o gbe ota lodun yi loruko Jesus koni ba odo wo po koni mo na address re koni mo na address awon mo re shame dada ami Jesus elolo ta Jesus o ta oga re emi a ma so lady oyinbo Judas Iscariot could not carry any other thing he carried his master give me 30 shekels take him away Judas ni wole wode to mo asiri re to nsile ku fun ota ita tori pe kini awon to wa mu Jesu o da mo ohun lojuwe re eni to mo le to mo ode re to le fe sile ku fun ota lodun loruko Jesu Oluwa ko tu asiri won Oluwa ko le won jina si o Oluwa ko le won jina si o shame dada shame bi eni to gbagbo ami Jesu Jonah Judas leni to le fa o le ota lowo opolopo wa se la nlo jeje wa sugba won kan wa to fe ba wa rinrin ajo lodun yi lati fa wa le ota lowo Oluwa oni fa ye gba won ami Jesus shame dada ami Jesus ka wa to lo gbadura agbero lo ngbero awon ti o ye ko ba wa woko lati wo yi ni kia kia je ka wo awon marun to gboro ba wa woko oko odun ayo ka le de ibute ekun rere ayo lodun eni akoko ni Josephu ohun la labarin rere to nko ire ran ni bibeli sonu we Genesis ori kokandi ni ogoji ese keji Genesis 39 verse 2 pe Olorun wa pelu Josephu. Josephu ni eni ti Olorun wa pelu re ni bi gbogbo. Hallelujah. Hallelujah. Eni ti Olorun ba wa pelu e to ba nbo orinrin ajo, o tumo si pe Olorun wa pelu wo na nu. Awon kan be
won e se iko olorun olorun o wa pelu won satan ni won gbe kiri awon epo ni moru oni yan ki ma bate mi je ṣugbọn Joseph bi le so pe olorun wa pelu re ese keje ta kai so pe o si je alasiki eniyan alasiki eniyan ni Joseph Joseph leni to le wonu aye eyan ti gbeyin o le si ton gbogbo teyan ba se ti o po si odun ipo si si lodun yi awon Joseph ti o bo dowopo ti o bo ririn ajo papo ton gbogbo to ni o fi po si loruko Jesu Oluwa ko mu wonu oko re Joseph lo e ka ma pe ni akorede o le ka ma pe ni korede tori pe kini bibe so pe on gbogbo to ba dawole ese keta ti kan Genesis 39 lo yori sirere bibe ise so pe Joseph anu olorun wa pelu re ori ofe olorun wa pelu re oju rere olorun tun wa pelu re eni to e ko bo wo popo re awon Joseph ti o ko ire oju rere anu atori ofe olorun ran ninu odun loruko Jesu oya oluwa ko mu owo nu oko re ko wo nu oko ise re oko igbeyawo re oko ise ranse re oko ebi re loruko Jesu be ni kore gbami Joseph leni to nba ni tumo ala mo so fun anjo ni Genesis 41 verse 12 awon modo Pharaoh won wa ninu tubu pelu Joseph won lala won mo bi to e ko gboro won ato awa kan na bebe olorun fun ani awon ala kan awon ara kan ni o so ala mo jeun mo jeba awon ise iyanu kan be awon aseyori kan be to olorun fe ka se lodun yi sugbon awon ba se gbegba akan ni idea re faintly awon Joseph lo nba ni ro ala awon lo so pe bo ba gbe baba e to ba lo bayi bi o se rire awon kan be o to je apala they are dream killers sugbon Joseph o ri be Joseph le nto nba ni tumo ala bo ba se so tori pe kini olorun ba gbe gbogbo ara oyun ara to ni to fe da lodun awon ti o gbo ti o se oni gbowo re awon ti o ba ririn ajo ti ara na o fi je sise kodun eto pare loruko Jesu Oluwa o mu owonu aye re sami dada eni keji to gboro ba wa wo oko odun ohun ni Samuel ni eni ti olorun yonu si ohun leni to ri ori ofe to ni oju rere olorun iwe Samuel kini ori keji ese kerin di ni ogbon 1 Samuel chapter 2 verse 26 bibe yi pe Samuel si n dagba o si ni oju rere lodo olorun ati lodo eniyan iru eni be ti o ko oju rere olorun ran ni o ni Samuel Oluwa mu owo nu oko aye re lodo yin ami Jesu gba mi woli ni Samuel woli awa kan be awon woli kan be nu aye wa awon lo nsokun fo ogun aye wa awon woli jeko awon woli muruwa mu yo wa sugbon Samuel bibeli so pe ninu we 1 Samuel chapter 3 verse 19 Oluwa wa pelu Samuel oro re kan ko borole awon kan be to ye ko soro ase sinu aye wa lodun yi awon to ri pelu Olorun awon to Olorun fi ise ran Samuel ni won Oluwa ko mu opade won lodun yi ami Jesus Oluwa ko mu owo ko pelu won lodun yi sami dada ami Jesus sami bi eni to gbagbo ami Jesus woli afini mona ni Samuel 1 Samuel chapter 9 verse 6 1 Samuel 9:6 bibeli wi pe leyin igba ti ketekete baba Saul sonu won ti rin ka kiri gbogbo won ori mo so ni oruko Oluwa fun enikan gbogbo ire to nu o to rin ka kiri to fi di larin ka titi ojo yi titi oni ti o to ti ri leyin ipade adura loruko Jesu Christ Oluwa ko mu te o lowo ire na owo re ko ma ba ami Jesus ire na owo re ko ma ba lati ni ipade ilo loruko Jesu o tun da mo mo ami Jesus olorun ran mi si olaro mo so ni oruko Oluwa mo loruko Jesu o tun da mi mo sami dada ami Jesus omo do Saul wa so fun Saul pe ni ilu ta wa yi ariran kan be ni ilu yi
First Samuel chapter 9 verse 6. On gogo to ba so lo man se je a lo ba yo fona han wa Oluwa fona han lode Ami Jesus Samuel ni ru awon eyan be awon afimi ni mona nbe awon afinish na nbe gbon mi ti Samuel ba nbe nu oko aye re Samuel ti di satna forun ko si shina onore gba bayi bo se ko gba re loruko Jesus ru awon eyan be lati oni lo oluwa mu owo ko aje re mo nu owo ko ise ranse re wo owo ko igbeyawo re sami dada ami jesus ba mi se ipade adura lebe yoruba pombele to ma nwaye ni saturday keje ati ekere ninu osu la ko mesa se mewa la aro kutukutu agboro olorun rin ninu pade yi pelu ise ami ati iyanu lokan jogan gbogbo eniyan to nwa sibe lo jeri si agboro olorun nitori ogun to nja modua ah oboyinbo tara shasha ke wa si ipade adura to lagbara yi orin eyan ti ogo emi to rinle adura ti o bori ogun kokun to ba doju ko ati ijile se ti oro lati ori ite emi mimo ede yoruba wa ki ajo dara ko pelu ogunlogun awon eyan ti o wa si gbagede adura yi kakiri agbaye lati gbohun adura ati iyin soke si oluwa wa gbogbo kesoro re yo dipetele o da mi loju agboro olohun yo buyo ninu aye re eni ami oro pastor tebo adegoke ni yo ma dare eto fawon tutu gbogbo igba ati agbara gbogbo Tu as pas Mount Zion Christian Ministries International, Freedom Arena, number 2, North Road off White Arch Road, Plumstead, London, SE181DG. Fue correr a la I, en los website www.freedomarena.org.uk. Habi que comisiva, ni info@freedomarena.org.uk. Legacy, Saturday KG, a tie keri, ni nush, ni a tua pa miche, yu ma wai, la gumesa simoka la laro, bena la ma pari musoluawa, tu vas y m'aguardera wa ba mi se wa ki o se ri Jesu loluwa oni nitori aka ni oni mo pada leyin yin ah olorun o si laarin won igba ton lo jagun verse 12 of Joshua chapter 7 olorun pada lehun o gbadura gbogbo eyan bi aka ni ti o mu ki wo olorun pada leyin mi pada leyin aya mi awon omo mi se mi igbeyawo mi ninu odun yin oluwa ma se je kun ba mi dan kankan po oluko jesu gbadura olorun alagbara gbogbo awon eyan bi aka ni ti o mu ki wo olorun pada leyin wa ti o mu ki wo olorun pada leyin mi ah ti o mu ki wo olorun pada leyin aya awon omo mi awon eyan bi aka ni ti o mu ki wo olorun pada leyin ijo yi ninu odun 2014 oluwa lati ibere odun tari won danu tari won danu tari won danu tari won danu yes lord won gbadun ba wa dan kokon po ninu odun yi jesu christi oluwa wa jesu oluwa wa amani o lo ba oba jeje lo ba joko oni awon eyan kan be ni ijoba re onu oye lati wa laye oni just give me the go ahead I have money. I have power to sponsor their extermination. Kate pa won run ka ma se gburu won mo. Oba ni okay. You have my approval. Oruka mi re. This is my signature. Bam. Ekowe. Lati January titi December. Be so pe gbogbo awon moju won wa ninu ibanuje throughout the year. Thank God for intervention in December. Gbo mi o wa iku o gbadura ni January. Ki amani o ma ko banuje ba o so fun olorun so ton fe gbadura ki n to bere irin ajo odun tutun yi oluwa tari amani jina simi o ya koruko jesu gbadura olorun alagbara ki n to bere irin ajo mi ninu odun 2014 ki aya mi awon omo mi to bere irin ajo won ninu ebi wa ninu ijo yi ninu ise iranse wa ka to bere irin ajo odun yi oluwa tari amani jina siwa ah ah tari won jina enikani to le fa ibanuje wonu aye mi lodun lati nu osu kini oluwa tari won jina tari won jina gbogbo amani to le ko ibanuje ba mi lati osu kini odun oluwa lati iwo yin lo tari won danu mi o fe ri amani ninu oro mi mi o fe ri amani ninu oro aya mi ninu oro awon omo mi yes lord yes lord mi o fe ri amani ninu ise ranse mi ninu igbeyawo mi
Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa ha igba ti mo npa le mo se ranse oro amani ma ka mi lara bibe so pe because of the act, because of one action of a stupid man, a whole race of the Jews. Esther chapter 4 verses 1 to 3 be so pe won dash off for Bora. Won dash off for Bora be so pe won sokun ki koro fe ko gbadura gbogbo onkun ateni kene ti o mo ka dash off for Bora ti o mo ka sokun ki koro ninu ebi wa ninu odun yi Oluwa lati kutukutu odun yi le won jina siwa o wa poruko Jesu gbadura Olorun alagbara gbogbo enikeni atonkon ti o mo ka dash off for Bora ti o mo ka sokun ki koro ninu ebi wa ninu ijo yi ninu odun tun ta wa nu re Oluwa lati kutukutu odun yi lo le won jina siwa le won jina siwa le won jina siwa repoko shanda ya baba ninu ebi wa nu odun ninu ijo yi au fe dash off obora au fe soku kikoro Olorun alagbara gbogbo enikani aton ko hun so ngbadura to le mu ka dash off obora to le mu ka soku kikoro ninu ebi wa ninu ijo wa ninu odun yi Oluwa lati kutukutu odun yi le won jina le won jina le won jina repoko shata ya babo ripaka sandre boko shata ya baba rekesete yekerebo shanda ya Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa mo pe iriri wa awa ta tin wo ko ero to ma ngbero soko koko to kun sometimes she la ma gbadura keje last passenger de last passenger to de ni Jonah ibo lo ko yin lo tashishini e wole eloni iye bayi ni o de sanwo asala ko ba ni aso nru ijikiri jeje la won ton showo ti showo jeje ni awon traders ti ko eru won won ki se gba koko tun o koko rin ni ajuri sugbon o pade Jonah this time around wala de fo ko gbadura gbogbo Jonah gbogbo Jonah ti yo fi ijija mi ti yo fi ijija ebi mi ise mi igbeyawo mi ise ranse mi ninu odun Oluwa ma je o ba mi wo kopo lati bere odun oya koruko Jesu gbadura Olorun alagbara gbogbo Jonah ti yo ko ijija mi ti yo ko ijija aya mi awon omo mi Oluwa ninu odun yi ma je won ba wa wo kopo ma je won ba wa wo kopo gbogbo Jonah o re poko shata ya baba this year is not like any other year. This year is not like any other year. Repoko shata ya baba. Repoko soto ye kerebo shanda ya baba. Gbogbo Jonah ti o fi ijija bi mi. Ti o ko ijiba wa ninu ise ranse. Ti o ko ijiba freedom marena lodun yi. Oluwa tari won danu. Ma je won ba wa woko. Ninu odun yi ma je won ba wa woko. Ijo gbodo ja mi. Ijo gbodo ja ya mi ko gbodo ja won omo mi. Ijo gbodo ja bi mi. Ijo gbodo ja ijo yi ninu odun yi. Gbogbo Jonah ti o ko ijiba wa duke wa o gbodo sofo ninu odun yi. My time must not be wasted. My resources must not be wasted. Every Jonah that will bring storm into my life, into my marriage, into my business, into my ministry, into my family this year, oh Lord, send them far away. Won gbadọ wa ko aye mi lodun yi. Won gbadọ wa ko aye aya mi ko aye awon omo mi. Won gbadọ wa ko ijo yi ninu odun yi. Gbadura gbadura. Gbogbo eni ti wo Olorun binu si. Ton le fe ti fi tun ko ba mi. Ninu odun yi. Ton le fe fe mi wa wewu. Ninu odun yi Oluwa tari won jina si wa. Tari won jina. Tari won jina. Jesu Christi Oluwa wa.
Jesu Oluwa wa. Gome. Ki se eru awon ti Jonah ba wo ko papo. Le should target. He targeted their lives. So pe leyin ton ko eru sinu oko tan, ton ko eru sinu omi tan, wa ro pe iji o dawo. Iji o dawo. Afigba ton gbe Jonah somi. Sugbon ma duwo ma se wahala ko se gbe Jonah somi. Ma gbe Jonah soko lati bere. Hallelujah. Mo ni hallelujah. O ti lanfani ati sise ni some riverine areas mi ton tin wa yanrin leko ti oko ba dalu ati ma gbon oko gbogbo atawa lati riverine area e ti mo pe to mi ba ti poju oko o fe ri won wa ko eru won ko gbogbo e won se gbon omi be no iwo mu igba ko iwo mu ibokun iwo mu maje iwo gbogbo oye afigba ton gbe Jonah somi gbon mi gbogbo eni keni ti o fe mi ni wewu gbogbo Jonah ti o fe mi ni wewu gbogbo eni keni ti o fi ti won ko ba temi ninu odun yi oluwa tari won jina simi lati ibere odun yi poruko Jesu ba olorun soro olorun alagbara gbogbo eni keni to le fe mi ni wewu to le fe mi aya mi emi awon omo mi wewu gbogbo eni keni to le fe mi ise mi emi owo mi to le fe mi ise ranse mi wewu to le fi tun ko ba mi fi tun ko ba awon omo aya bi mi gbogbo eni keni to le fi tun ko ba ise ranse mi to le fi tun ko ba ijo inu odun yi oluwa tari won jina si wa lati bere odun yi won o gboro ba wa wo ko papo o se olorun iyanu Jesu Kristi oluwa wa Jesu oluwa wa ogo ni fun oruko Oluwa mo tun so lekan si pe ogo ni fun oruko Oluwa ogo ni fun oruko Oluwa adupe fun ise agbara ise iranse to ti jade mo so mo pe o ti gbadura loruko Jesu o ri ire adura je nitori pe iwo le ri kan leyin adura yi be ri ba ti de te wa lago pe ago to wa loju mo ran yi baba si nilo ojulowo ise iranse eyi ti a se loni odidi re a le pe ago to wa loju mo ran won so fun wa bi a o se ri igba ma pile ma gbadura nikan lori mo mo ran o se darapo mo wa ibi meji ni ba mi se tin waye o n waye lati olu ijo wa ni Mozambique Christian Ministries International Freedom Arena ni Plumstead ni London address ibe o wa loju mo ran ni Saturday keji ati Saturday kerin laarin ago 9 si ago 11 be lo si n waye ni ilu Manchester fun gbogbo awa olugbe Manchester ati agbegbe re laarin ago 10 si ago 12 osan ni gbogbo Saturday keta awa na la sise ranse nibe ni o dara fun wa loruko Jesu Christ Jesu nreti re iwo le ri kan loruko Jesu gbagbo pe gbadun etoto ni fun adura ati gba gbogbo ise iranse eto ni e kan si wa lori ago 0208-317-0829 0208-317-0829 esi le darapo pelu wa ninu ipade ibamise akanse adura ti a ma n se ni Saturday keje ati ekerin ninu osu ni ile ijosin wa ni Mount Zion Christian Ministries International Freedom Arena e pade wa lose to n bo ni ori eto ibamise e pade wa a o ma reti Jesu Oluwa Michelle, I'm getting short about Michelle.